Àyìnkẹ́ aya Olúkọ̀tún. Happy birthday to you ma. Ọdún èyí ò ní jáṣe mọ́. Ó ṣe mí nínú àlékún owó. Ó ṣe mí nínú àlékún ọlá. Ìyá tẹ̀yẹ ò ní fi í sílẹ̀ láéláé. Ẹ ò ní dàlú pàtì bí aṣọ tó gbó. Àyìnkẹ́ ó ti ṣọdún èyí náà. Àṣẹ iṣẹ́ mi lọ́lá Elédùà. Abímbọ́lá aya Olúkọ̀tún o. Happy birthday to you ma. Ṣebí wọ́n ní yèyé tèmi Tọ́pẹ́ Àbíkẹ́. Yèyé Ọlátúnbọ̀sún Àyìndé àti yèyé Olúwadámiláre Àrẹ̀mú. Ọdọọdún ní ṣàpẹ́rún pé ọdún òní yọ kí màdùn wọ́n sọ tútù wáyé. Ọdọọdún làwọn máa rí àtẹlẹsẹ̀ abẹ́ẹ̀nàwó. Àyìnkẹ́ aya Olúkọ̀tún o. Jẹ́ ìyára rẹ̀ lé bàbá tó bí ọlọ́mọ. Ṣebí wọ́n lọ́mọ wọn nípínlẹ̀ Kwara nílùú Òkè Ọdẹ. Àyìnkẹ́ ọmọ aláàyè ọmọ ọdún òwú ọmọ aláyẹ níbùdó. Mo torí ẹlẹ́kùtẹ́ mo bá wọn délé àdó nítorí èwú ìyàn mo bá wọn yà lọ́mù. Ìwọ lọmọdé erin tí ń fọlá mí ọmọ erin tí ń fọlá yá kí ọmọ ìdìdí àlọ́ àjàlọ́kú jẹ́ wí àgbọn ṣọ̀mṣọ̀m ọmọ Olúbàdé ọwọ́ aṣọ ní jọ nílé bàbá tó bí ọlọ́mọ. Òjò pa mí òjò pẹ̀rẹ̀ òjò pa àṣà ó pàtẹ́ òjò pa wúndíá òjò tó pa yóò dùn yín. Ó bẹ̀wà kẹwàá yín ní nílé bàbá tó bí ọlọ́mọ. Àyìnkẹ́ ó ti ṣọdún èyí iná kò ní jájẹ̀ mọ́ lọ́lá Elédùà. Basirat Adékúnlé Afèrègbàwúrà lèmi ń jẹ. Àwọn ọmọ tọ́lọ́run bá bùn ọ́ lórí kí n kí ẹ fáyẹyẹ ọjọ́ òní. Happy birthday to you, long life and prosperity. Àṣeyí ṣàmọ́dún lọ́lá Elédùà.